àìmásìkò ló ń dààmú ẹ̀dá ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà. Wọ́n ní káàbọ̀ ṣàmì lọ́jọ́ sí ó ṣe fàárí. Oṣù inú dùn bish oṣù ó pọ̀ gbẹ̀gbẹ̀gbẹ̀ oṣù inú dùn ó tún aṣọ olómi ṣòroro. Ẹ jọ̀ọ́ láti bò. Yes, Frank. Èèyàn ni. Igi Olúmọ ni. Ta ni yín? Ta lẹ béèrè? Kí lẹ fẹ́? Kí lẹ wá wá? Driver ni mi so èmi dẹ̀ mo ní mọ́tò yìí I own this car so mo dẹ̀ ní kí sáré fẹ́ gbé àǹtí Rachel then kó tó jáde mo ní kí n lo opportunity yẹn kí fi fọ mọ́tò yìí ṣé you understand now. Ẹ wá lè fọdé kú má golo yín lé yín kẹtẹ wọn máa wéṣọ mi fún wa ń bí. Àǹtí ẹ rà náà mo ṣàgbé táǹkì omi lọ náà. Rárá ṣebí ìrìn tí o rò kó ogun kẹ̀kẹ́ ni tó wà dàdógún ẹlẹ́sẹ̀ mẹ́rin. Excuse me kí la gbé gan lórí pakọ̀ wá fọ mọ́tò just mọ́tò. Ó já mi lára jẹ. Ṣé irú omi ló fi máa fọ mọ́tò abẹ́mẹ́rẹ́ tó ń ta kẹ́míkà. Ẹ jẹ̀bi ẹ máa fi kẹ́míkà. Ṣé bá kẹ̀kẹ́ tó gbé pálukú kúrò ń bí ẹ rí ràn wò. Let it be dirty don't put chemical. Èmi lẹ́yìn bá bí ogún ibú tẹ́ ń sọ òun bọ̀. Ọ̀nà calm down kí ló dé gan-an kí ló fà gbélé báyìí nìsín. Ìráyè ò sí o ìrùn mọ́ ilé tí o. Àǹtí Rachel tó ló ń dá owó kíni lẹ̀ ṣé èmi gan yẹ kí wá sí kọ́pàdì kí wọ́n ṣe kọ́pàdì lórí kíni ọ̀dà ìwọ̀ tàrà bí park. Ẹ lóyún mi lẹ́yìn ni ẹ wọ́n fi irú omi fọ mọ́tò àwọn ará ilé mọ́ ra pure water ṣùgbọ́n mi mọ́ mu ni ìlómi tí ń mu ẹ wọ́n ń waste omi o. Ó tiẹ̀ ti da àǹtí Rachel ẹ wá wo àwọn tẹ gbà sílé o. Afusa ní sùúrù kí ló ṣẹlẹ̀ fìlà ní jàre àmọ̀ràn bí ní Ọ̀yọ́ nígbà tí ṣèké ojú rẹ̀ ń ṣe nǹkan oṣù lọ́wọ́ orí inú sáà ti fi ṣe waste omi fún wa but Afusa we all pay for service charge in this compound. Tẹ́lá kò lè jọ ń lójú ẹ̀yin tá lè ṣe ẹ̀bá gbé sọ́ọ́rí wọ́n tiẹ̀. lókè ọ̀sán fọgẹ́sán ti jẹ̀rẹ̀ tẹ́mi pé kiri ọ̀gá gbójújọ. tọ́ba ìpàdé mi ládùúgbò ẹnu ẹ̀ tá ti pàdé ra wa á nara wa pa ni àtikọ́ rẹ̀ sẹ́ẹ̀lì. kí ẹ méjèèjì kẹlẹ́ wọn bára yín fà. gbàgbé fọgẹ́sán. èyí ṣẹlẹ̀ bèrè tí ò lè rí. Ayé mi tèmi bá mi. I really meant what I'm saying. Ìjà ti dópin.